bomi ore mo ni mo na pataki kan fun o mo le be ko salary e si salary e o tori pe o ma je iye biye fun o ni ojo kan. Number 1, o dara kenya ko pa asiri mo. It's very, very good to keep a secret, but there are some secrets that you don't keep because it's very dangerous. Awon asiri kan be to dara lati pamo. Awon asiri kan be to ba pamo o lewu pupo papa ni ojo iwaju tori pe o mo le ti o mo lola. Oni idi ti mo fi mo oro iwa lati bi si oniye gbogbo awon kan to fi pamo o mo mo ola re o de mo ile to ma sule ni o mo ile ti yo mo ni ola iru awon asiri wo isele kan sele like pay o de ti mo sele sawon yen ti mo ma ngbo but e to sele like pay ni mo se ro pe ah o ye ki soro yi o tori awon miran won papa nje si iru ofe be e to sele like pay omo bere kan o wa le oko o de bi omo meri okunrin meji obirin meji sugbon oko e wa lo fe yawo miran nipa to wa lo fe yawo miran o wa gbo pe oko ti fe yawo o de ti fu yawo yen loyun ke lo wa se o na wa tese sita o wa yo okunrin kan o lo woju oko e lo okunrin to tori o lo woju lo. But iyan wa fun ni ife o wa fe ra pupo ki de se to mo Jesu dada o wa gbo mi dada e ma kan ti u ma yi se o wo to ri o wa ku so o ma ye won jo le ra ile won jo bere ile ye won jo se na wo e won jo ba lo ile wa de bi kan e ma gbo asiri yi woman yi pa mo te pe ko si e dai de kan to soro ye fun laanu won atokun yen kan ni oro imo la imo pe mi ma ye onego ni teyin ma ye ba ku igba ti ma ye ku lo ba lo sile won won saajo won se gbogbo e lo to awon kan mo woman yen pelu ma yen bo ki si yawo e won mo to wa laarin won ibi ta ti lo ra le bi ta ti se gbogbo e gbogbo kan won yi o pamo iwe ile ko si lowo e ko fe koko e ti le ko mo ti en fi n ba ile lo owo ma ye ni iwe ile wa ki so fun yin woman yen ori kankan gba ni gbogbo n tun se gbe sile be lo sele se opolopo e dai niyan be ti wa ma se nkan asiri wa ara nkan asiri o ni so fun mo e o ni so fun yawo e o ni so fun oko e en to sa ti ni so we so mo la e e jo to Olorun e ba mi si apogami o kawo eyan ko gbo tori pe irun to sele yi o le sele selomi ko ma mo o da ke yan ko keep secret o da ke yan ma lasiri asiri ru eleyi ko o in to ba ti ni so fa awon eyan to ba fo pa ti pamo ti kan so fa awon eyan ni eleyi kan tabi meji ikan tu tere lai pe ti eni yan so fun mi awon meta won jo pawo po won lo fira moto kan so now any en to wa je to front inu won o na lo wo e poju o kan so fun won ni pe o ni kan lo ni moto yen moto ni won fi se transport ni o ki to wo to po but be na lo se lo be gbogbo ogbon lo da ori owo yen gba igba to ba send bi owo si account yen ni kan lati bo se nkan kan o le keep awon receipt yen ko de ni eleri si oro yi tori pe o mo la o. Oh, Malao, don't keep all secrets.